yá o. Olúwa sì ń dára o. Olúwa dábìrà o. Àdùkẹ́, àsàkẹ́, àpèkẹ́. Mo fẹ́ Olúwa o. Ọmọ bíbí inú Olúwa ṣeun o. Àfijọ́ ọmọ ti ń gbàdọ̀ balẹ̀ lọ́wọ́ bàbá tó gbé wọn lọ́mọ. Olúwa sì ń dára o. Àwọn òbí rẹ lónìí mọ̀ bọ̀ kí mọ̀ kí yín ò wọlé ti sọdún eléyìí. Wọ́n lẹ́ pọ́dún kan, ayé yín ò ní kan o. Nífi ìkọ́ yín kan. Ohun gbogbo tó máa yẹ ẹ̀dá kan o. Kò ní kan yín o. Kò ní kọ́kùn sọ́dọ̀ yín o. Lọ́lá Ọlọ́run wọn bá. Ẹ̀gbọ́n yín kí yín o. Ayọ̀ mi kún. Énàkì yín kí yín o. Ó ní pé ẹ̀yin Edunjobi àbúrò mi ẹ ti sọdún eléyìí. Ẹsẹ̀ mi sí lọ́lá Ọlọ́run wọn bá. Olúwa sì ń dára o. Olúwa dábìrà o. Ejire ọ̀kín o. Àfijú ọmọ o. Ẹlẹ́dìrẹ́ o. Ìlọ́dìlé o. Ódìlé o. Ódìlé o. Ódìlé bàbá tó gbé bẹ́yìn lọ́mọ o. Ọmọ Olúwa ṣeun olówó òkèrè o. Ìlọ́dìlé bàbá tẹ̀yìn. Efonalaye lẹ́kìtì kété sánilé o. Ọmọ Efonalaye o. Ẹ̀fọn pẹ̀lẹ́. Ọmọ olókè lọ́mọkè ẹ̀gùn nínú ilé bàbá tẹ̀yìn. Ẹ̀dùnlé amẹ́fọ̀n kúmọye. Ọmọ èso kòròbó o. Ọmọ ẹrù lélẹ́ òdì. Ọmọ òkè kìmíyá fọ́nà. Ọmọ òkè sọ̀rọ̀ dọ́tà o. Ẹ̀fọn pẹ̀lẹ́. Ọmọ olókè èdú ilé. Amọ̀fẹ́ kúmọye nísìmọ̀ kí bàbá tẹ̀yìn. Ọmọ Olúwa ṣeun o. Ọmọ olówó òkèrè o. Òkè kò má láyé sílé ogun. Ọba láyé ìlú Ẹ̀fọn o. Ùmà ẹ̀fà kété. Èdè Ẹ̀fọn mú gbọ̀ngbọ̀n o nínú ilé bàbá tẹ̀yìn. Efonalaye àkàndá ìlú Olódùmarè nílùú bàbá tẹ̀yìn o. Afẹ́fẹ́ ń bẹ tó ń tuni lára o. Edunjobi o. Afẹ́fẹ́ tó ń tuni lára ń bẹ nínú ilé bàbá tẹ̀yìn. Omimi amú fọkàn balẹ̀ ó ń bẹ nínú ilé bàbá tẹ̀yìn. Òun kì í dárùn o. Ó jìnnà sẹ́lẹ̀fọ̀n o. Ẹ̀fọn pẹ̀lẹ́. Ọmọ olókè èdú ilé o. Amẹ́fọ̀n kúmọye. Ìyọ̀lẹ̀fọ̀n ṣe láwùjọ èrò. Ùdádámọ̀ ni ayé ọba àlù. Èjìgàn ẹmọ ùsájà ùkágbé o. Ùsọ̀kan ẹ̀fọn dì mú gbọ̀ngbọ̀n. Ẹ̀fọn dì mú gbọ̀ngbọ̀n. Elédùmarè ọba o. Dákun bá wa dá ìlú Ẹ̀fọn sí o. Níbẹ̀ ní sẹ́lẹ̀ olówó òkèrè. Ọmọ Èkìtì kété o. Èkìtì kété o. Ọmọ wa o. Ọmọ ẹkùn. Ọmọ akọ́ ọmọ òtíríkì ìsìjòyè. Òtíríkì ìsìjòyè ìsínlẹ̀rí ogun sí wọn nílé ọ̀wẹ́ o. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè kìtìkìtì.